yin ke ngbo kini olorun lo mu yin Allahu akbar beji wo le lo wa baba wa da je baba so pe eyin jama wallahi baba se pe le meta baba ni ti mo fe fun yin ninu temi na nlo ni mo fe fun yin dakun dakun Allahu akbar baraka amen ninu temi na nlo bi baba n de mi no fun yin lato ni lo gbogbo yin ma lo se la haula odi owo re kinu to la haula laye kini la haula ni egba fun ni waju olohun Allah to lo wo wo kegbe توكلت في رزقك على الله خالقك اصل ما شوف يا ماما وايقنت ان الله على شك رزقك لا بابا انا ودو ابراوفي نعم ما في شيء بابا انا جا غني كان مو من منتي بروي اما تو بابا بي ني اوجوجو اي نافلا ميجي ني بابا ني كان رويان امي هي تيمي awon baba ni kalo bi ti benu ti ra ni bi won se ni ko yan ni na fila mi lo ko be e ma won be ni wo ni kalo ko si ti e na fila meji fatia page kini page 28 ko page 29 mm e ma gbo o ti di ti na lu ko gbo olohun o si di ti yin o di tomo te ba bi laye 29 abi ma sha Allah 29 nafila meji nafila melo meji la hawla wala quwwata illa billahi al-aliyyil azim meta le logun lori duro eri be melo 33 ngba to ke fatia tan ẹnakun ẹ rí ilé ẹ sàgbọ́ ìhun bọ̀ kàfẹ́ sọ bó ṣe lágbára sí fún yín ni la haula wa la quwwata illa billahi al-aliyyil azim kí ló dé ẹ rí mbẹ la haula mẹ́tàlélọ́gbọ̀n 33 lẹ́lẹ̀ kejì la haula mẹ́tàlélọ́gbọ̀n ọ̀sà tayo ọ̀sà lánà síbẹ̀ náà ni ọ̀wọ̀ agbèrè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ láti balẹ̀ muhammad ọ̀wọ̀ àti la haula wa la quwwata illa billahi al-aliyyil azim 1111 síbẹ̀ náà lọ́wọ́ bẹ́ẹ̀ ìyàrá òkú yóò dáa fún yín ọ̀rọ̀ yóò dáa fún mi náà ama iwa agba kankan ni owo ko ti n gba lowo yin lori n te n gba si gba lowo yin ẹdẹkun tori olohun ẹni o ba mo pe ko be lohun sile ko le se emi wa kerinje na fa saliwu baba wa kan n bẹrẹ ye do ni agbe ni abubakari setima oloyin oba alo ni ni won n pe ni setima of ilorin èdè mẹ́tàdínlógún lọ́gbọ́ tíṣà ni ìbẹ̀láyé ni èmi rẹ̀ ọ́ dàbí pé mi rẹ̀ láfẹ́ kù láyé nínú àwa tí bàbá fún yọ́nà bàbá wa ní ẹ lọ́ọ́ ṣe fújọ́ méje fújọ́ mẹ́lò bọ́bá lẹ́yìn ìjọ́ méje wa ṣe wòlímọ̀ rẹ̀ kí ni wòlímọ̀ ìjọ́ náà sọ̀rọ̀ díẹ̀ ẹ ṣe wòlímọ̀ rẹ̀ bá a ti ra àkàrà àbí mọ́sà káàpin wòlímọ̀ nù bàbá níbẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ìjọ kejì kọ́kọ́rọ́ láhùlà ti dọ́wọ́ yìí Allahu akbar ọ̀dẹ ní ọ̀pùrọ̀ sì ní tọ́ bá lóun ló fún kankan kò ṣe ọ̀pùrọ̀ ni ọ́ ọ̀pùrọ̀ ìwọlọ̀ ọ̀dà. ìbẹ́ kọ́ la fàṣì máa mi fún àdí kẹ́kẹ́ wáyé bí sàmà nkọ́ni ṣe kẹfì wáyà rasulu ní iná àmàlà kọ́ni rẹ̀dá hàlà ra àyìnà òṣèwúṣà wọn nàbí wọn àwọn ọ̀rọ̀.
بدورها ونور الشمس أجلى من البدر. صل على محمد صل على محمد اللهم يا ربي صل على محمد وسيد سادات نبي محمد. بلغ تفانا النبي صلى الله عليه وسلم بلغ تفانا النبي صلى الله عليه وسلم بتفو لبراتو صلى الله عليه وسلم لا حول ولا قوة إلا الله. النبي الله دعا كجو لا حول له لا حول ولا قوة إلا بالله. فبني بابا اليوم يجي توصل ونمو kokoro la hula na o ni ri lowo re amuti dowo re ma wa se na fila re mo bo bo ti kasu ba tan la ro ma se ogogon o yo na bi pe ile yi na ko tin gbe tele ni yo na bi pe nuna ko tin gbe tele ni eyin afa mi yeji amo na baba ni file ro e so fun won e da ko mo fe fun ni pari kinto pari oro to wa lemi mi afa bra wuvi akiramakum wallah ya sahi akfil ya sahi akfil qawla la hawla wa la quwwata illa fa ya lidai dawa. Awon ayawo temi won ma lo ni je ka won ayawo te na ma kò sí kíliníìkì kò sọsibítù láyé ijọ. Ìyá sọ yìí àkẹ́fù kan lálẹ́ àhàlà wọn lẹ kó àtọ ilà fàyà ló ń dá ìdá wa. Àbọ̀ Ọláyinka Ọláyinka ọmọọba àní ìní Amanda ẹ mọ̀ rí inú tíra ènìyàn bá ti yòókó yìí ẹlòmíì ti wà ó ti wà marigold ohun ìdílé ń dà láàmú gbogbo tí má ṣojú kan lè ní ọmọdé sí bó ṣe kò ní yọ òun náà ló bá ń pè ní marigold ẹ ń gbọ́ ni láhàúlà láhàúlà fáwọn kí ló pé. Fáwọn ní ìdá ìdá wa wọ́n á dé lómi ìdébi pé kò ní kọ́ mọ̀ jẹ́yàn wọ́n á dé lómi ìdébi kò mọ̀ rówó kọjọ wọ́n á dé lómi wọn mú lára ọmọ ẹ̀ wọ́n wá ní lẹ́hánnìlì marubut kò wá kò mọ̀ lọ lẹ́hánnìlì marubut ọlọ́mọdà kẹ́bàbà láyé yẹn lẹ́hánnìlì marubut ẹni wọ́n bá ti dé láhùlà ní ìtúlẹ̀ ìyá sọ yìí akínfin kan lálá hàlá wàlá omi ìdájà ká wọ́n àtà ìlà fàyà nígbà ìgbà wa. Ẹ̀rọ àwa ni ẹjọ́ kò mú ní family problem ni ogun ìdílé ni wo ṣe láhùlà ni bọ́ọ̀ yóò ṣe wá ṣe lẹ́hánnìlì marubut lẹ́hánnìlì marubut ẹni wọ́n dè mọ́ra tí wọ́n jọ rí àwọn súnmọ́ nìkan kí n jẹ́ marubut ẹni wọn ọjọ́ ọlọ́wọ́ mú ló ayé náà ń jẹ́ marubut. Ìyá máa ń tọ́ hálù bíbí kiri ẹ̀ngbọ́ ọ̀kadù náwa ibi wa ṣàdá ibi ẹ̀ngbọ́ ìyá máa ní ilé ìmọ̀ṣàká bá ilé ìhàmúlẹ̀kọ́ ní kí àìdùn kò tí ń kojọ ní túká. Ìyá hayo ìyá kọ ìwé mu ya sọmọdù mọ̀nàzà àmọ̀gbọ́dì ẹ̀ngbọ́ afa antala ali mọ̀kíwá bòye kò ya ilé ìrìn láti gbà yìí. Ya ilahi la tubai ya ilahi la tubai ya ilahi la tubai ya ilahi la tubai bi wa anta alayhi shahid ya ilahi la tubai ya ilahi la tubai ya ilahi
la tuba ya man tu habibi bikiri la la tuba wa ilahi la tuba ya la tuba qabunna wa والشدائف يا إلهي لا تبال يا إلهي لا تبال يا إلهي لا تبال أنت الرقيب